ẹni tí í ṣe olùdíje sípò gómìnà lẹ́gbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ọ̀yọ́ olóyè sẹ́nitọ̀ Sarafadeen Ali ọmọ ti jáde ó ti sọ̀rọ̀ o lórí ọ̀rọ̀ tó ń lọ lórí awuyewuye tó ń lọ nígboro lórí ohun tí wọ́n rí nínú mọ́tò àwọn ajínigbé tí wọ́n gbé àbúrò olóyè Báyọ̀ Adélábù. Tẹ́ ẹ bá gbàgbé tẹ́ ẹ bá rántí wípé iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ti gba àbúrò Báyọ̀ Adélábù àtàwọn ìbejì rẹ̀ tí wọ́n kó pamọ́ tí wọ́n jí gbé sá lọ. Wọ́n ti gbà wọ́n padà, wọ́n ti fi wọ́n lẹ̀, wọ́n sì ti padà sọ́dọ̀ àwọn ẹbí wọn. Ṣùgbọ́n nígbà tí àwọn èèyàn máa gbé ìròyìn lórí bí àwọn ẹ̀ṣọ́ aláàbò iléeṣẹ́ ọlọ́pàá bí wọ́n ṣe gba àbúrò Báyọ̀ Adélábù sílẹ̀ àtàwọn ìbejì rẹ̀, ó ní àwọn èèyàn sọ wípé wọ́n rí plate number, ìyẹn campaign plate number tó jẹ́ ti olóyè sẹ́nitọ́ Sarafadeen Ali nínú ọkọ̀ tí ó jẹ́ ti olórí ikọ̀ àwọn ikọ̀ tí wọ́n jí àbúrò Báyọ̀ Adélábù gbé tí orúkọ rẹ̀ ń jẹ́ Olóró. Wọ́n rí campaign plate number sẹ́nitọ́ Sarafadeen Ali nínú ọkọ̀ Olóró. Èyí ni àwọn èèyàn wá ń gbé jáde wípé bó ló ṣe jẹ́ tí wọ́n fi rí àbí bó ni campaign plate number olóyè Sarafadeen Ali bó ṣe dénú ọkọ̀ Olóró tí í ṣe olórí ikọ̀ àwọn èèyàn tí wọ́n jí àbúrò Báyọ̀ Adélábù gbé. Ìgbà tí ìròyìn wá bẹ̀rẹ̀ sí jáde táwọn èèyàn bẹ̀rẹ̀ sí gbé káàkiri pé bóyá olóyè sẹ́nitọ́ Sarafadeen Ali bóyá ó mọ̀ sí ìṣẹ̀lẹ̀ ìjínigbé bí wọ́n ṣe jí àbúrò Báyọ̀ Adélábù gbé lọ ni. Ìgbà tí ìròyìn wá bẹ̀rẹ̀ sí spread, òun ló mú kí olóyè gangan ìyẹn sẹ́nitọ́ Sarafadeen Ali ló mú kó jáde tó sọ wípé irọ́ pátá ni o, ìròyìn òféègè lásán tí ò fìdí múlẹ̀ ó ní ìròyìn tó ń jáde wípé òun lọ́wọ́ lórí ìṣẹ̀lẹ̀ bí wọ́n ṣe jí àbúrò Báyọ̀ Adélábù gbé sá lọ. Sẹ́nitọ́ Sarafadeen Ali ní ọ̀rọ̀ yìí ti lọ́wọ́ òṣèlú ní o, pé ìbọn òṣèlú, ọfà òṣèlú ò ní àwọn èèyàn tí wọ́n ń sọ ìsọkúsọ yìí ni wọ́n ń jù sígboro ayé. Ó wá rọ iléeṣẹ́ ọlọ́pàá pé kí wọ́n tẹnpẹlẹ mọ́ kan tẹnpẹlẹ mọ́ iṣẹ́ ìwádìí wọn dáadáa, kí wọ́n sì rí dájú pé àwọn ṣèwádìí àwọn débi ọ̀kúnkúndùn láti rí òkodoro ọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí, kí wọ́n sì fi ojú wo gbogbo àwọn tí wọ́n bá lọ́wọ́ lẹ́sẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ yẹn kí wọ́n fojú wọn hàn dé. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí sẹ́nitọ́ Sarafadeen Ali tí ó fi síta. Ẹ gbọ́, ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá tẹ́ ń gbọ́ wá lórí ìkànnì yìí, bó ló ṣe jẹ́? Torí àwa náà ń rí bó ṣe wá débẹ̀ ó ní ẹnìkan ò lè sọ, ṣùgbọ́n àwa náà rí campaign plate number sẹ́nitọ́ Sarafadeen Ali tí wọ́n yà mọ́ fọ́tò àwọn tí iléeṣẹ́ ọlọ́pàá kó lórí ìṣẹ̀lẹ̀ ìjínigbé àbúrò Báyọ̀ Adélábù nígbà tọ́wọ́ tẹ̀ wọ́n. Bó ló ṣe wá dẹ́wọ́ wọn, bó ló ṣe dénú mọ́tò ó ní àwọn ò tí ì lè sọ. Tẹ́ bá sì gbàgbé tẹ́ bá rántí lórí ìkànnì yìí náà ni a ti mú wá fún yín àlàyé tí iléeṣẹ́ ọlọ́pàá ṣe nígbà tí wọ́n ń jẹ́ ká mọ̀ bí operation tí wọ́n ṣe yẹn bí wọ́n ṣe rí ṣe àti àwọn nǹkan tó wáyé lásìkò tí wọ́n ń ṣe operation yẹn kó tó di pé wọ́n rí
àbúrò Báyọ̀ Adélábù gbà kalẹ̀ kúrò láhàámọ́ àwọn ajínigbé àti bí àwọn ajínigbé méjì yẹn bí wọ́n ṣe sá lọ tí ìbọn sì bá méjì nínú wọn tí wọ́n sì gbàbẹ̀ dèrò ọ̀run àti àwọn méjì tí wọ́n mú tí wọ́n ní wọ́n ń bẹ ní àhámọ́ àwọn ọlọ́pàá di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Wọn ò jẹ́ ká mọ̀ bóyá lóòótọ́ ni wọ́n rí campaign plate number olóyè Sarafadeen Ali nínú ọkọ̀ àwọn ajínigbé yẹn. Bóyá wọ́n rí bóyá wọn ò rí, wọn kàn tiẹ̀ mẹ́nu bà rárá nínú detail information tí iléeṣẹ́ ọlọ́pàá fi síta. Ẹ gbọ́ ọ̀rọ̀ rẹ o, ẹ̀yin tẹ́ ń wò wá ìtẹ̀yin tẹ́ ń gbọ́ wá. Ṣé kìí ṣe wípé wọ́n ti sọ̀rọ̀ yìí dọ̀rọ̀ òṣèlú àbí bó ló ṣe jọ lójú yín? Ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí. A kà á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀ gẹ́gẹ́ bí ó bá sì tẹ̀ wá lọ́wọ́. Ṣùgbọ́n ìròyìn míì tó tún jáde ò ní pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ gómìnà Olúwaṣèyí Mákindé ó ti pálàṣẹ o wípé kí wọ́n lọ da ilé tí àwọn ajínigbé tí wọ́n jẹ́ àbúrò Báyọ̀ Adélábù gbé tí wọ́n fi ṣe bùbá, kí wọ́n lọ dáwó, kí wọ́n wó kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n kó mọ̀ ṣẹ́kù kankan. Òun náà ni ẹ̀yin náà ń wò bí wọ́n ṣe ń dáwó yẹn. Tẹ́ bá sì gbàgbé, tẹ́ bá rántí wípé àwọn oníròyìn wọ́n bi ọ̀gá ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n bi léèrè wípé kí ni káwọn aráàlú ọmọ retí lórí ilé tí àwọn ẹni ibi yìí tí wọ́n fi ṣe bùbá tí wọ́n jí àbúrò Báyọ̀ Adélábù gbé sí àtàwọn ìbejì rẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ní àṣẹ yẹn o, òun ló sì lè sọ ìgbésẹ̀ tó kàn tí wọ́n ó gbé lórí rẹ̀. Kò tí ì pé wákàtí 24 tí àwọn aráàlú, àwọn ará àdúgbò tí wọ́n fi rí katapila tí ìjọba gbé wá tí wọ́n bẹ̀rẹ̀ sí wó ilé náà lulẹ̀. Wọ́n ti wó pátápátá tí ò sì kù nǹkan kan. Àwọn èèyàn tí wọ́n ń fi èrò àti ìwòye tí wọ́n sọwọ́ gẹ́gẹ́ bí ìwòye àti èrò títí wọn lórí ìpinnu tí ìjọba ṣe. Ẹ jẹ́ ká wò, ẹ jẹ́ ká gbọ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe fi sọwọ́, bó ṣe tẹ̀ wá lọ́wọ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé ohun aráàlú òun náà ni a máa ń fi síta lórí ìkànnì yìí. A máa ń fi àyè lẹ̀ fẹ́yìn olólùfẹ́ wa láti jẹ́ pé kẹ́yìn náà fi èrò àti ìwòye ti yín hàn lórí àwọn ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀ láwùjọ. Abọ́ládé Olúwaṣẹ́gun wọ́n ní nice step towards sanity. Either you are a landlord or landlady or caretaker, you must do due diligence of people living in your property or whom they let your property to. Individuals and community associations, please wake up. Now, I think this we all now start to understand. People we all now start to understand that we owe our neighbors and fellow Nigerians duty of care. Your Excellency, much appreciation, but don't let it be selective. No matter the status of whoever is directly or remotely involved, the agents or property owners should further be investigated and sanctions applied accordingly. Jídé Ọ̀kẹ́ wọ́n ní for those who said the kidnap was staged, that the police could not be that efficient, I am sure this demolition exercise is also staged too, àbí?
Bọ́láńlé Adébíyì wọ́n ní you go to the forest and demolish their hiding places to know you are actually performing your duty. Ọpẹ́yẹmí Gavar àwọn ní why not investigate on who owned the house before demolishing? What if it is rented apartment and the owner not aware of anything going on? Mike Sunday wọ́n ní but they cannot demolish bandits in the forest. Babatunde Rahim wọ́n ní I expected an audit of the property, files affairs, the owner, among other information before this is done. After verification, the building could go down and the land in which the structure was built could also be confiscated by the government for community use. BJ Idowu wọ́n ní this is a welcome development. Everyone, including landlords and tenants, must do due diligence of people living around them. Power of the rich is money. Please go to the forest too. Do the same thing. Abiola Alade wọ́n ní why rush in demolition? Why the evidence exhibit demolished? I think they should remain standing until they finish the investigation. They might still get some items in that building that link to the runner's suspects. Just my humble opinion. Ọ̀gbẹ́ni Olúwagbémiga Ìṣọ̀lá wọ́n ní don't we think the real owner of the property might not even know anything about the case? Oríṣiríṣi èrò àti ìwòye òun náà ni ẹ ti ń gbọ́ tí àwọn èèyàn fi ń sọwọ́ lórí bí ìjọba ti pàṣẹ pé kí wọ́n lọ wó ilé tí àwọn ẹni ibi tí wọ́n jẹ́ àbúrò Adélabú gbé tí wọ́n gbé pamọ́ sí pé kí wọ́n lọ dáwó lulẹ̀. Wọ́n ti dáwó pátápátá. Kí lèrò tiyín? Kí ni ìwòye tiyín? Ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí. A kà á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wa. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o. Etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó tóbi ó kéré ni kò ní jẹ́ pín wa lágbára Adẹ́dàá. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kó lè káàkiri àgbáláyé. Ẹ bá ní subscribe sórí ìkànnì yìí kẹ́ ẹ lè máa láǹfààní láti máa rí àwọn òkodoro, àwọn ọ̀kínníwín ìròyìn, ètò, ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri ilẹ̀ Yorùbá. Ẹ ṣé o, àdúpẹ́, àmọrírì yín.